Still on justice for Mohbad, my people, another update concerning Karima Wumi elder sister and Yomi Fabiye. Make una come or make una carry una cheer, make una come here, latest of all legit. But before then, I still remember una humble Gary case, I mean they bring una latest and latest of Bunge Tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop Tori like this. Let's go there, guys. Okay, don't you know your Mifabi? I'm happy to be motor. I think it's part of it anyway. One bush at one, if you want to know your code Jew and one evidence and sister, what do you guys see to this? Jeremy, be more sherry mine, yeah. You know about when you shame as a man room, any kicker in mobile tacos or to pomo, Balo shame my soul, so one Ben, saving to the Balo so. Okay, since all of my sophomore I pay. CCTV camera gba ti wumi so fun pe ko si ko sise awon ti gba pe ko sise ko sona bo mi ton won le gbari wumi de je ko ye yin pe ko si nu le ibi ba ile ti lo tu seyin o ti to pe e lo si bi e lo si number 12 number 1 e ba nbi to ye ke ti lo ri iye gangan kolopa si se won loku be yen awon ta wo le wa ibi ton ko jo bo e wa ko ibere ti mo bere ni pe nkan kan na ni e ma gbo mi e mo gbo mi okay e kan kan na ni mo ajo so mi ro po ni bi kan pe boya bi video kan to n wo bayi to pe nkan to sele nu le yen o ri but ibi ta ti ri nkan to sele nu le tolopo o ba wa wa ti o se ni to tan imole si o je ka mo pe lo si number 12 akerele e ba nbe to ti yin awa ni awa je ki lawyer wa atawon olopa ki won le sise kan le lo di ibi to daruko yen bi pe ibe ni evidence wa to ti yin ko le wa nbe yen ko se ko boya o ni nkan lowo no in to ko si nisin eh amole nurse enikan wa jade o wa juwe e lo si number kini o tu so gba ta ti maka mo ibi ta ti maka mo niyan ibe ni ka lo ko ni ibi ta sese ma damu ka kiri a ti mo pe badan lo wa wa nlo sosogbo a nlo si idore e ri pe an damu lasan niyan bo n ti jade o ti ka mo pe ibadan lo wa o fi address ibe o tun fi ago ta tun le ba le gan o tun fi sile e so fun mi ki ninja toku to fe se o ti sise na to olopa o de ni ohun o fe gbe lo fun ara hun bi pe won command alarm pe iro ni won pa se gbogbo nkan lo so pe fake ni ni public so lo papa lo mu fun ara to lo papa lo mu fun ara de to lo papa fun ara de tawon ti baba na tele won o ya wu jade kedi bo ji jo foju wo se pe eyan ti koja yi pe emi mo lo dogma e sibe emi mo lo gbe kini sibe e to understand ni nkan to sele gangan niyan to wa to ba ni mi o ti o fi kun loku but ibi gangan to pe ka lo yen gangan e je ka won olopa ka pariwo dada ka won olopa lo be ki won lo ko nkan to wa nbe jade so ti yeyin awon ara abe state yen e gba won but according to nkan to so bi eni pe boya nkan wa lowo eni o e mo se elomi o ni agbe kale oro se re elomi kan mo wo oro ta nso jade lenu be se nsoro yi bo di oro te fi nsoro le mi wo body de ni koko te ba ti be se gboro kale o je pataki fun yan o le ni mi dowo bo direct bi nisin nta nso yi ta ba ri video gbogbo evidence ta wa ti tan abi mo paro ni sa to ba ri video bi bo se sele ehn ki wa lan o de so pa pe bi ti video wa yen lele so ki wa ni olopa de lo ni right lati lo mu se bo olopa lawon o mo be ni o de juwe fun ye lo si bayi e lo be be ni video yen wa e lo mu wa ito olopa o lo mu to ba bi won da to ba je pe won fe sise won bi de ki lo re ti wo lo si bi to juwe yen pe ko lo mu ah won ni nkan to ti sele ti pe ni tan se nu le gbogbo e ni won ma ri kini olopo o le lo sibe lo mu fun to ba ni se se nto to so eyin to bi non to bi se ti gbogbo bi ta wo mo ni pe ngba ti olopo o so fe olopa pe se CCTV je won ni ko si won de kuro nbe won so nkan kan le awon na ni ko si se bo yen wa njade pe o si se o ibi to ma park jori awon wu bi gan le mo mo o de ti ya okay ehn bi moto se wole bi moto se jade o ni e lo be bi mo bi glass moto ba o da be pe e ma gbo tori mo n follow e gan o lawon oro kan to so se ko mention pe ile keji o ti ra awon nkan kan to ti fi hun e ma gbo e ma gbo mi kankan na ni se ri ile keji yen lo de pe won ti salaye fun pe gbogbo nkan ta won se ninu ninu city e ti fun o da ko won ti fun ni kini yen kini e ti won lowo o da o ba pe mo gbo to ba fo gbe fo ibe mo wa be rowo yen mo e ma gbo okay e ma binu mo fe ko ro yen lele e ma binu mo je fe gbe e ma binu mo ko fe ke fun mi ni yes or no ni e je ma binu okay let's assume pe video o pe bi mo ba ri se wole moto se wole nkan kan yen Yomi ti ni lowo ibere ti mo wa be ni pe bi nkan se ri nsin so ye ko du sita ni abi ko ye ko du sita
ati ni di e bayi koya koju sita koya koju sita ta e ma gbo ani na mo fi so pe ani awon ni to wa ni le nitori kini awon oju tin de lowo won sita e ma gbo e ma ti e gbo ko ti ni de ngbo doro ba doro court to ti ye yin se bi gbo nkan ti won ti ri lo gbo nkan ti won ti ri ko ti get na won fi nlepa emi e kakiri niyan beni ko ni ko se pe titi ta ba wo ton court won baba da sita di end na ni bo e je ko wulo n court Oni bo to lead the team to lo wo bading yen. Ara lu mo n tele ise o je ise o de o de o de ara o de ara lo mu kini o de ara se debe yen were be yen in lo je ki se yen rorun fun won lati se lo je ko rorun fun to ti yin nkan ti won o fe ko sele ni ko le ju sita toro ba to stage nsin am en to fa ibi demo se ko do ka nkan do mi fe ka so gogon ni yen o tu so nu oro re kan o so nu oro re kan o ni se bi won ni enikan lo bi o ni ere n to n do wu mi ninu ile to pe inu ile na ni n gbe eni to ndo wu mi o ngbe inu ile mo ba di yen na ibe na won en to ten do yen po nti e na mi o mo ko di lagbara be yen o tun so confirm ni pe wa ri ile wa ri lo ko ale yodi ndo wu mi inu ile so o ni awon kan to to but e to wule je ko lopa lo gbe yen jade ti yen ba gbe yen je lopa ba gbe yen jade a wa ri ize to David kila so pe video en to n ba sun nu ile wa ani wo rewe yo mi so o ni pe inu ere en tin ba wu mi sun ninu ile to je pe inu ile ere ninu ile yen ere ninu ti pe se mo gbogbo nkan yen ma wa be na ninu si ninu si tv yen o ni ere to je pe inu ile to je yen mo ba gbogbo awon evidence ti ni lowo niyan tan fi pa gbogbo nkan ti mo ba din lowo niyan ah o ma se o so gbogbo e lo ni wu mi ti olodun ti je ki die die ta si ma yen lowo so won ni ko o a ni ko ni ide ko se nsin toro ba de ju ro ma eyin lo se eyin le so ko mo fe to tun gbogbo ati won so ri e ma da won yen lo elomi a lo pa ko da bo bo to wa ni kini radio bo bo kiwe je won ro ni e ko ju sita ko to ati ni ko ah ki do je do ba bo ba wo nse ronu ba eri evidence evidence e ko da bi case igba election mi mi ko ati Fayemi Lekiti Fayemi lo awon cameras to lo sekiti to extend the dodo ta me pe owo Fayemi ni mi ko ti gba awon nkan ti o je ko win election to je ko win ni tribunal yeah so it's not necessarily yes so awon to wa ni nearby yen awon to wa nearby yen then also CCTV o sise ta me pe won ti kokon so ngba kan pe yen igba ti half brother Mohbad to wa nu ile to se ton ba wi lara awon omo to iya lo to lo fi ko ko se brother o da ko mo odo ni no half brother omo ti iya lo ko wa lati ibi to ti lo omo to omo ti ara omo babalawo to igba kan to no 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 omo babalawo ko omo babalawo ko e je ki land lo omo yen o se o wa lo sapamo sibi laundry bi ton tin fo so CCTV camera ni won fi mo bi ti omo de wa one of my chef.
Lisa je pa si ade doyin na lo ma ta si bi awon padidaye won o ni ewo estate bon ba se call ni kini o le nikan na ni o ni en to ba call estate yen pasiko na lo ma ko boya marun lo ko mefa lo ko olodun de wa se gbogbo nkan to nri po inu le kan lo wa nbi security gbogbo eni wo ni central unit central o lo wa nbi security ipe ti won o ba ba nbe mo security ni won ma gbe and then olodun de wa se ti won ba yo nbe won o mo ti won ba yi nu nkan kuro won o mo gbogbo eni ijoba ni oyibo ti se to pe te ba ti yo sim nkan kuro nu e e mo pe won ti yo date kan bayi kuro so ko si nkan to fi bo mo ina fi wa bobo yen kiri gbogbo bi tolopo ye ko ba wa nkan si oni won wa si yomi ti da e mo wule damu e mo lo bi bayi e mo lo si tejo so number 1 e ba nbe o ti direct won lo si be direct olopa ni o lo be owo ti won de ngba ni kesipo ri won no bu ori olopa o pe ori won pe owo to fin di won lenu o ni o je ki won mo nkan ton ti ti won e ni o je kan sise to ye kan se won de bo se nba lo be yen yo to pin pin ju be lo o na fi le se nkan ton fe se to fi lo e da won ma binu e je ke mi so nkan kan mo fe sale so pe cheri nba ti a tin pari o ti gbogbo aye pari o awon celebrity to wa ninu naija melo lo join ta ma wa justice fun Mohbad a ma ri won niwa ti yo mi de ohun ma bi ti yan le kowe si police ta fi se protest a ti se protest ben eyi ni to te se na o je n pe ka ki nígbà tí àwọn ẹni tó bá lé bí bẹ́ẹ̀sì kó jáde ṣé wọ́n fẹ́ pa ni ṣé wọ́n ṣe wọ́n ni tó bá tẹ̀lé evidence àgbo ẹ̀ kò tí ì àgbo evidence kò tí ì àwọn ọ̀rẹ́ fẹ́ tán bá Mohbad ni tán bá Mohbad jẹ́ nígbà tó wà láyé a máa rí àyàmù àbí àyàmù kó wá bá wa ṣe protest a máa rí wọn tí èèyàn bá fẹ́ sọ̀rọ̀ ìgbà mi tí èèyàn kan bá ti ṣe nǹkan kékeré kan kìí ṣe kékeré ni Yomi ṣe fún wa o èyí tí Yomi ṣe ní kinní yìí ó pọ̀ ká kí ni tẹ́lòmíì kó fún wa jẹ́ ìwà ká fi ṣe ká fi ní justice for all mondays káyé pa àwọn ọ̀dọ́ wa káyé pa àwọn èèyàn bí ẹni pa àdìyẹ ẹni tẹ́lòmíì fẹ́ sọ nìyí. Ẹ̀wọ̀n kan tó sẹ́yìn sí níbọ̀ Mohbad. Májì. Ṣé ẹ̀dẹ̀ wá rí o? Àwọn ọmọ ọ̀ta tí wọ́n ti mọ́ra wọn ni wọ́n ṣiṣẹ́ yìí o. Ṣó ti yẹyin? Àwọn ọmọ ọ̀ta tí wọ́n ń fún lówó ni wọ́n ṣiṣẹ́ yìí o. Àwọn ni wọ́n ṣe. Ọlọ́pàá ọ̀ràn wọn lélẹ̀ àwọn ni wọ́n ti bọ́dọ̀ ọpọ́ làwọn ti rí pọ́lọ́pàá àwọn ti wíkì ọlọ́pàá wọ́n ti fowó wíkì ọlọ́pàá wọn ṣiṣẹ́ wọn òun ló jẹ́ fún àwọn olórí búkọ ọmọọ̀ta yìí ní lọ́rọ̀ sọ kò sí àwọn ọmọọ̀ta ló ń ṣe kò sí ẹni tó ń ṣe àwọn náà ń ṣe èló náà fẹ́ fún wọn. Lára àwọn tọ́ọ̀gì wọn tán sọ pé bàbá so anybody no le ra then another thing mo fẹ sọ ni pe ṣeri gbogbo ká ní pé gbogbo owó gan táwọn èèyàn kan táwọn host wọn ń gbà personally káàkiri wọn lára àwọn tí information yìí lọ́wọ́ because mo believe wí pé ẹ mọ̀ pé Tẹ́mi Olúńlọ́yọ̀ sọ ó láwọn mẹ́rin nínú ilé yẹn lọ́n fún ní story ní different occasions tí gbogbo ẹ̀ dẹ̀ papọ̀. Kẹ́rí lára àwọn guys wọ̀n yẹn tán bá gbé wọn out of this country kán ṣẹ̀ṣẹ̀ wá dá yẹ̀ kán wá da ọ̀rọ̀ sílẹ̀. Mọ́mì ṣe fẹ́ gbọ́ Kẹ́mi Olúńlọ́yọ̀ ó wọnú wọn ó jáde wọn ká ní bàbá Mohbad mọ̀ nínú wọn ká ló mọ bí agbá wọn mọ bí bàbá Mohbad ṣe tó bọ́ Kẹ́mi Olúńlọ́yọ̀ wọn mọ̀ bó ṣe tó wọ́n dẹ̀ mọ̀ pé kò ń ṣe ìlú bí kò dẹ̀ ní sótìyẹyìn òun ni àǹfààní tí máyìn ẹwù mọ tẹmí bá darúkọ pé mọmì ẹ lọ bèrè lọwọ èèyàn báyìí Kẹ́mi Olúńlọ́yọ̀ mọ bí ó ṣe rìn pa láti dé bó ṣe wà níbi tó wà yẹn ó mọ bí ó ṣe bí wọn ó ṣe rí tí ó dẹ̀ rí bẹ́ẹ̀ nìyẹn bá sọ̀rọ̀
so ti yen yin o anfani ti yen ni o ti gbe lu won won ti mo reyan to je so ti yen nkan ti kemi olu loyo ni niyan so mo de fe ke mo nkan to nsele leni daada ke te ba ro ni de fe ke ru le meji sharing ti fe dark man se lowo lowo ipelu baba were yen oro mo ba di kun se fe gbo ma ni jo kan mo wo kini mo very dark man o gbe photo mo ba di o wa nwo o miri o so kokunrin ni o ye ko mi bo loju e nitoro ti ri gbogbo oro yen tan but nemu ko mba nera mali soro nera mali no ti so fun nera mali pe jade soro ko nse pe mo big ni nto ma yan ojo oro yi but nera mali so pe to ba to time so ti yin nera mali ti ma salaye die die fun o ti ri baba gba ya yi ninu be ko mo bi o se gbe oro yen jade ti oni kan baba gba ya yi o nka bobo yi lowo ko se wa ri anfani to ri yi lo je ki ma yen ma tension mo to ti ye yin e ma ri e je ka mo foro yen bo bi o se jalube e mo ni awu ma ide so be o n tension mo lo je ko ma tension mo ro yi e ri ti baba yen so lana pe o se yo kokoko pe ohun kini ko pe fun ko pe la to ri ni si e ko to ri release second one kini ko pe fun Babrisi sonu be lo so to ba wa release here I need there o so le o so elekeji oni eni e di bi enikan se kanlekun oni wa e ki lo sele oni mo je ko hun paro fun ohun o si ni prison ohun wa legbe bi kan ni ohun apartment tan gba fun Babrisi o so jade lenu fun ara e so ti yin oni nkan to Olorun fe tun mo ba ti ni baba yen oni bi ba ti n se ti pe ko ni se ru e mo e je ka ma woran badua ati gbiyanju iduro sisin wa o lo ma je ki oro yi le se so ti yin ta ba kan wo ga ma no boro ba ma daru abi to ma bere lati sese bere ni o ni nkan ti bible na de se ko ro le niyanju na ni gba ya ba so be pe o mi o so be mo o bo de sagidi but emi o so pe mi o be lon ki ya yen bota ko wa so pe mi o so be o iwo lo sagidi ti 7 days yen o di jo melo le ni ti 7 days yen ma fi pe so ba wa pe oro le dun court okay ta lo wa pa ngba to mo pe fine boy ko lo po mo re ta lo pa bi o bo ro se tun se po niyan na ni kaluko ba mo muti so bi oro se ri niyan gbogbo ohun to wa ni ile yi ijoba le mi ri ba wi ti ijoba ba si se won bi ise gbogbo radarada tawon kan so emi fe lawyer ti mi o fe lawyer ti mi ko ni sele na ha mo mo ti ba se pe ngba ti last time ton lo ti lawyer sisi tu fariga pe ha ojo melo ni won to wa salaye autopsy fa won boya ibinu ton ti ri pe ma yen fa po de le take action ni yi ton se last yi o lo je ki ma yen wa ko wa ma soso kuso ade ora pe won so pe oni awon se fake pe ni to soso kuso yen o si sere pelu pin ni ati license to fin je to fin je doctor ni o da pe mo ro pon lo ti jewo po so pe isekuse ni ko o ti so Ike ki wa ni oro ah loro ko ati mo pe sakama je ni won se test ngba to ti so pe won se sakama je ni so ko soro nbe mo so ti baba o le jade nsin kan wa gbe ile ko wa di na ipe ro ni ko possible now ngba to ti je ko yo pe sakama je ro la won pa so nkan ti won fe ko so jade gangan ni o de ti so jade so iyen ti duro soju kan arin be yen ti pari niyan arin be yen ti pari niyan so oto ni te se oto ko la ni te se o ti mo ko to n ba argue ju pe oto ni won mo ba fa bi oro se di yan pon yan rin ni e won to ti sise bo boya bi 15 years 20 years won a gba paper yen lowo e bi won ti e gba lowo e na ni sin so ko ni se won die ni abi ko ni rejo ro o ma rojo na owo to gbe fun boya o ma ka oran ti won wa le lorun e je ka ma wo bo e mo pe ni ti yo mi se yen o mo bo se wole sodo lagbaja pe e mo pe nti yo mi e mo pe nkan ti yo mi se ni bo se nwole to njade o mo bi o se igbese ti o gbe be ni awon iya bojo na mo igbese ti won o gbe ti won fi mo wole sodo enikan si di kan ti won fi nfowo di gbogbo e lenu e to understand nkan to nsele to pe won ti rin ka to re ni ka di pe bi yo mi na se ja bi yo mi iya bo se jade bi yo mi na jade ni won le mo rin gbogbo ibi to ye ki a ti mo ri resort kankan jade bo won ti rin gbogbo e tan won ti gbowo sibe si waju abi to won ba diu e ba fun e ba binu o
emi fa so kankan se mo olorun je ka ri ejo police ka ma tun ejo ile ejo se mo to ba ni problem ko lo late ko lo police ko lo ile ejo onima bi ti se n lo gba se mo ojo kankan na lo so ni fun police on ti o mu afise iwaji dada wa gbe si won beni oh ne ngba ti wa ni o ti ojo ka wo fun won lo je ta fi gbe owo se ni crime boy eni ni je okan elekeji ngba ti a gbo voice note iya Mohbad Mohbad so pe awon lodo falana ko fi jafu awon aloba ni ti na lo so fun nitori ko ba je pe falana je baba ti temi abi o je onkuru mi to ti sise titi ojo eri e ojo ko ro fun ohun lo ohun fi gbe corona kale ngba to gbe corona kale mo to ye kan ba mu se emi ni fe pe kan mu de fois egbe la nbe osika a ma nbe osika ni gba mi oju e ma nla yin ma se mi ko da eleyi ni si won lo ngba tan lo bi e bo ya won awon ojo ku le ibi ti gbogbo owo wa nbe loni igba ta ri ya Mohbad igba na ni pe nso pe e ba mi wa naira o e ba mi wa naira o ko ba je be na lo ojo fun falana ko ri pe wa pa omode yi sile ni to fe ti wa wa te ti ja fun awon loba ko je bi kankan nibe ti wa ba lo te je ba lo na wa ri pe baba yi o ni integrity o ki se omi ti ma je un ti o si ta ba mu ta n sọrọ ti o si njẹ awa naa a n wa justice bayi ta ba wa justice fẹ. Aunty kẹri gẹgẹ bi nkan tẹ sọ kò sí rọmbẹ o lè ti kọkọ parọ fun bọ later baba yẹn ti padà róòótọ ọrọ so kò ṣe the right thing mọ kẹri kò sí ọmọ tẹmi o lè parọ fun irú tó jẹ pé bí tó ti yẹyin ọmọ ìyá Mohbad tó sọ pé ẹ bá ń wá náírà ìyá Mohbad mọ tó ṣẹlẹ ó kàn parọ ni ní gẹgẹ bí ìyá yẹn. Àwa lè sọ pé irú ọbẹ̀ wọ́n lè parọ́ bẹ̀ fún bàbá yẹn tòótọ́ gẹ́gẹ́ bí n tẹ̀wí so bàbá tí wá ń padà rí bẹ́jọ́ ṣe ń lọ ó yẹ kí bàbá mọ̀. Ìwọ ọ̀rọ̀ ilé ẹjọ́ kì í ṣe ọ̀rọ̀ nígbà tá a jókòó ń bí látàárọ̀ tá a ń sọ̀rọ̀ báyìí kì í ṣe bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ ilé ẹjọ́ ó wà lọ́tọ̀ tó bá fẹ́ kó nínú màkà yìí ó gbọ́dọ̀ mú ẹ̀yà ẹ̀ ẹ sí ilẹ̀ kó a purọ́ ti gbogbo ohun tó fi ìgbésí ayé ẹ̀ ṣe èmi ò rí ní o mẹ́nu mọ̀ ń pé wọ́n purọ́ fún mi bí ká ṣe purọ́ fún gbogbo wa ta jáde ta fẹ́ lọ ta bá yí bàbá Mohbad ní ta nígbà náà ká mà fún létí ní oko a bá ní omi gbígbóná lẹ́yìn iná a fẹ́ jáde lórí mi ọkọ̀ sí ń bẹ̀ ṣe mà gbogbo nǹkan bá nǹkan yìí ṣe tá a bá máa ṣe ló máa tẹ̀jú lọ́dọ̀ ọlọ́run. Ẹ jẹ́ mọ̀ wó bọ̀. Pọ́lìsì pápá nísìnyí sẹ́ẹ̀bì yìí náà ó wá fi nǹkan fi hàn wá ni tẹ́bá máa ń lọ kiri bébí ṣe lọ kiri ó rí i pé àwọn tí ń gbìjà wù mí ọ̀kọ̀ọ̀kan láàrin wọn àwọn náà wọ́n tún rí i pé ó tó ọ̀rọ̀ ni ìyá Mohbad ni mí sẹ̀ mo wà lọ́jà nílé yòókó tàjà fún yàkàn ní màá ojọ́ lọ ni. Àwọn ẹlòmíì sí lọ́wọ́ rí pé kíní yìí kì í ṣe ń pé báyìí ni wọ́n lè rán mọ̀ pé ṣe mà ìlú tèmi ta kan bí bàbá kan wà tó yagun kò sí òòlè mi obìnrin náà sá sínú ìgbésí ayé ẹ ló jẹ nǹkan ẹ ló lọ́ọ́ parí kò ṣe kí wọ́n mú a pẹ̀lú poison kó jẹ. Ìyá ò wá bí nǹkan dájú kí ìyá tó máa sọ
ma soro si baba yi po made ni no to ba da o le gbajo eni to jebi ko lo ko win case se normal ise ni kilo ti jebi nbe to ba je baba mi le wa nbu pe ise to fa wo se to ti igba melo ti ni tun ku fun lo mo kekere kan yo wa je ki gbogbo aye kan ma gbo kiri oni gba ohun na o duro lati se n to ye ni baba parana yo se n to ye ma se ri e ma ja tanra wa to ti yin bi te n soro lo yin awon mi o mo kon fe ku lola kan de ri pe n ta won fe se le ni oda to je pe o ti je nu eje won lati bara ku won gba so ti eyin mo gba n te so pe gege bi ise won ko ti wo pe ko ngba ise tohun gba to ti so wo fo tohun fo hun accepte bo pe kinikan no awon mi o loju ti e mo ta won si to sele lowo si baba ise ni nikan ni ti won ba rin pa re ru won ni mo pe won ri wi pe e wa ba mi sise kai e ba n sise ka no mo pe to ti mo pe ise re ni e ja gbe fun apart pe won pe won mo pe ise lawyer lo nse lo ti gbogbo aye mo ti won ba ni aburu kan leyin ti won se won ni pe won sa buru rara agbo poko o gbase won salaye fun won paro later o ti pada mo pe won paro but ko le so pe won ise mo won o be won feyan be o sise yen lo agba be but nkan mi ti pe te so pe elomi kinikan elomi ti mo pe to elomi mo pe n to nse ika ni lawyer wa legbe shop mi na ti won kejo wa fun ani mo so bye ni o so bye ni o so lawyer re na o sa gbodo so to fun lawyer re o ma salaye fun to fun lawyer re na pe mo worry ba se ma rin lele mo ma n gbogba ni mo so pe salaye bo se ri gangan o de ma salaye njo to ni omo se ohun je jale o de se bayi gbogbo nkan to toro yen o wa fun omo wa na omo yen omo yen wa lati lo sick sile pe omo yen ti e ku ni iranti mo so o wa ba lawyer re o de salaye ni mo worry salaye bo se je o de salaye fun o de nko ni nkan to ma so se ko mo ni o mo na to ba win ni e but lawyer gbodo mo nkan to fe lo ba ja fun won le mi lawyer ba la n pe mi lawyer baba yen le mo mo jejo wa gbo mi ma so ko en se ta ba do hun e lo so bayi no mo fe da kari e ni je ni fe da kari e ni je e ma gbo baba yen le mo mo kan paro fun baba yen gege bi wa se nitori ngba ti won ni baba yen gbejo nu temi gan dun pe olohun se omo ya ri idaje odede but ngba ti baba wa ti ri pe ronan pa fun baba wa bi oya salaye o le salaye fun baba pe o da ohun to se yi o da won ti ma be se aye yin oto so ti yeyin but e wa baba yen o wa rin lona to to won ni mo lu agbara ti won ni bi ejo se ye ko lo se bi e lo defend ele agbeje e odaran yin ni sugbon e lo e je ki joba si e je kejo yen lo bo se ye ko lo ti kaluku lo aten to je bi boye yin na le pade jare but e ni mo lu agbara lori oro yen pe ibi to ye kan ti so ojo meta ti won lo losu merin nbe so agbara ti won lo niyan ti baba yen lo fun wa niyan gege bi nkan te so o ti gba gege bi the music abi mo se mistake ni so o ti gba oro gege bo se gege e gbeja en to gbejo wa fun yin sugbon iru corona yen to pe e fe se idaju odo dede fe rin lona to to e mo ku su meji lo ye ka lo nbe e fi wale ka lo dun kan ta odun kan abo so won e de mo pe agbara yin ni o sise nbe se nkan to da ni so won ti sa agbara lo be yen na so awon no fe ododo ta si gbogbo nkan to nse yen gbogbo jo mo wa ti bo so ti se npe fala na lo nlu agbara o olodum ma je ka ri owo ile ejo to ba yo owo ile ejo to ma pe o le pe npe ko wa ni osu ni nisin to ba debe won ni pe adajo eyin ibi won ni pe won ase asid ni mu osu ni anti o le ni mu odun meta anti se anti se ri ti baba yi ba fe se ejo yi dada won mo nkan ti won ko leta ti won ko si ijoba pe egbe wa ku nbi ta wa yi a fe lo bi bayi won mo nkan ta le abi mo paro ni mo mi bo so mola e fe ki fala la se se pe eyin wu mi lo wa mo le dajo yada kan o ma ka ti se nkan ti mo nso na ni ye na o mo right o mo bi ti o ye ki won to won lo di le tactics kon ti dejo yen ru ko ti won fe nkan ti won se niyan nkan to n se niyan na o mo di right pe ke e ba gbo black widow
te ba gbo Black Widow ni bi a month ago na me pe loju won o ti clean gbogbo evidences oni pe oni eni igba yen ni awopo ku e to nso pe eni to ba ti ni evidence ko no evidence ko sin kankan anybody le so won ti clean gbogbo everything won believe pe won ti ba CCTV je won believe pe gbogbo awon ti won le tako won won ti ba gbogbo won ije bi olodun to mo bo se sise o eni to je pe ton ba music angle kan corner kan phone owo eyen se bi iCloud kan lo won ati mobile nlo phone owo eyen gan wa se forensic e seri case is as simple as anything to ba pe won fe se seri case is by very simple straight won si ri ari nkan pupo won fe se nkan kan ni ko si nkan ti won mo di ninu e gbogbo awon oloba tan se gbogbo kan yen won fowo ola gbagbaya loju ni gbogbo won lo ti wa clear e ilu won ti gbe ngbo ri pe ki nkan ma bi e ba kunu le kan won to anu le kan so be ko ilu won ti gbe ngbo we ilu won ti gbe ngbo we won mo ke tan se na e mo ko ma so pe to ba le ri gba station lo nigba ti yomi ti juwe fo lopa pe gba bi bayi lo se ro pon gbadun ni pe oke e lo ba ti won won gbadun ni nton bi lu pe won o le mo niye bọlọpa ti e mo won ti fowo ro lopa polopo gbodo so be jade eyan kan wa jade wa ni olopa o ku bi e lo si yara yen e nkan te ni ta ni di e ba nbe ah e wa so pe ko sise won mo to se so ti yin won ah igba na fi pa mo ba igba lo ma tu gbogbo won lasiri se bi karimo jade ba o so o le ni won ko o le ram sinu account kan abi se mo pe eni to won ko o le ram sinu account ti e na je ba pa ta pe ma se kan gba gbogbo yen please pa ta guys e ba pa ta ma se kan gba gbogbo yen e mo gbo na imeni tuto ohun na fe ni ogun lo le nla e mo gbo ni owo odo yabo gan ni yabo no ngbowo jade bo se rin ko de le sibe ko le je be n toto nitori film jo oni yabo ti ya film nijo wo lo ti ya film nijo wo lo ti ya film o fe ya film lasan awon te ti e kokko se ajodun pe fe ya film e kokko joyi mi se ro ko ti se film yen tan ti fe lo wo ni won se ya film kini kan mami dasola owo serowo mobadi po oto lowo to wa lakati wumi o oto lowo liamu o nkan kan na oto lowo e o gbogbo e na mami e ma je am gba wo lowo fi tan owo ti won gbe le 5 million 2 million 3 million no emi kan so fun yin pe owo yen gan o ma tu won lasiri o dabi omo eniyan to story kan ni o pade iwin loju ona iwin suku o ni ki lo se to fi suku oniwo oni to ba tin lonbe oniwa pade iku omo eyan wa rin si waju ori owo lele owo yen po ori kan ma wo didi rinwin olowo lo npe ni ku owo yen ni omo eyan duro titi to ibe lo ku si o ki lo wa ri e je ki se ku lori e definitely owo yen se me pe egbon aburo ya wu won o gan ma fe ki wu mi lo le nla owo to wa lakati ti e owo to wa lakati oko olopa yin ko le ti won ese beni anti oni film ohun gan ma fe gbogbo ona ko ni advice omode dada ko omode lo le nla gan ko pa e sibe nkan to wa ni ki ati ti e na je nja yin si kankan e mo pe asake so yi pe enikan bi ti wu mi ngbe ori wu mi bayi o gbe fonu dani o de ngan yabo lo ma soro yen fasake tori e mo pe karimo so pe o se kuro lodo yabo last week ni odo yabo lo ngbe so lo nsun kaakiri ni yabo lo ma soro yen fasake e mo gba to fe mo so lo asani osani mo betan so ti yeyin awon gun mo mi eyin ni mo wo e mo gbo iyawo awo gorun a npe iwo yokan bi pe owo to gbe yi owo ta wa iwa lowo re wíyàrá ẹsẹ owó yìí wà lọwọ ẹ ń tòótọ owó public ni kò sílẹ ẹ mọ gbọ àwọn ń pín ọwá létí ẹ di bó létí ẹ rẹ ṣe fẹ di kó lè sùn ẹ mọ jẹ ń tàn yín ṣé gbogbo tó ń ṣe yín sàkámà ń jẹ àti olùdókòwò náà ló máa sọ so gbogbo wọn irú nǹkan tí irú tó kàn ń dùn mí fún àǹtí tẹni ní irú fídíò tí àǹtí tẹni náà lówó tán ní lọwọ yẹn tẹni kan ó yẹ káwọn náà gbé síta ni bí búkì ṣe jẹsẹsẹ ó yẹ káwọn gan gbé síta ni kí wọn lè mọ pé àtàǹtí o ló fẹ justice kò yẹ yín sí o wa kí ló fi fóònù yẹn ṣe lọ́wọ́
ti e o ye kon gbe sita ni definitely eyin na keep phone ni e fe lo against wu won ni o ye kon gbe around get e get e be yen awon na jokiri pa awon ti ni evidence lowo o ye kon gbe sita bi buki se release towo won yen ka tun gbe yen na wo ko ka le pa sara patapata e mo pe nkan to ma tete je o ma di gangan ni ka e mo ro pe lajo ti won ti release e ro pe gbadun ni so won gbadun now ngba to njonu moto oke ori kojo mo like ti buki jeje se oya gba mo gbe je o je ibanu je fun mo se mo ro pe win o de je nko ye pe o ya ma ma correlate ti e nisin very ah tiru ti Mr. Tenna ba gbe ti yen na jade ati egbon re kan le kegbon re gan le mo pe awon gbo e awon ri e o iru nkan ti en to nsoro fun won to njo nte egbon re ba soro ta ba fe ge for ize kuro wa ge kuro na a gbe kuro na to ba gbe fun lati sine wa gbe oro wa gbe won eniyan kuro bo gbe fun ri wa gbe won eniyan kuro do ohun go evidence kankan lowo o she's only depending on what mama mo to tin so fun mama mo now is refusing to come out e mo po na pe mama mo sita ni last week abi gbawo ni pe ohun ti deyin leyin pe ti o ba ti pe e mo nkan e ma gbo mi e ma gbo mi sheri uma keri ma bi sheri nti o keri mo nsin yen e mo pe ko si nbe ko de mo bo se nlo live won tori atowo to na igiyan to ko yan mara oni won ba te ri to so yen iya Mohbad atawon omo yen na ni o de so fun won iyen lo fi so pe e ra gabo ya yi e mu kuro o le so tenu e wo pe ngba to n pariwo yen ati buki ti lo sise leyin oni buki fi ri sise leyin oni anfani ta ri mu lara iya Mohbad yen so ti yeyin ko yin pe awon eyan lo wa ba kini yen je awon eyan lo wa awon eyan to wa pe sita e ma dawo fun eya e ma fun wa ni kini iro e ma gbo e ma to me ti yan ba ri source of any ti yan ba ti ri e ko ni kini nko wa o e ni suru e ko ni kini nko gbo wa to ba ti ni any source of information protect it and guide it ma pe sita sheri woman yen e ja gba pe ya Mohbad o le olori buruko e dani bawo lo se ma roku omo ile to ma reje omo re nle to ma wa dawo bu won wa tun fun e lowo o wa gba olohun jeun omo ah iku to ma pa ya Mohbad lo gba yen e mo je ntan yin eyan o need lati ma ni kini ngba ti keri mo ti so jade e gbo buki jese na so o ni gbogbo nkan ti time gba yen la won ti gbera la won ti ri ara adugbo awon ara adugbo kan lo ti contact bi poke o ya anfani yen lo fi wole si lara lo fi le so gbogbo to so to ba je time gba ti won ko morun ti won fun lorun e mo pa won eyan ni ri won ni ri bi wole si lara time yen won ti wa ri nkan ti ya yen dowo ni corona o ni won fi wa nbe ya yen pada o lo tun fi lo tun fi lo tele won ni ya were yen yes ah ni ti mo fi buke ni mo ti wa latataro pelu yin latataro ni mo ti wa pelu yin ni ti mo fi buke ni o karimo yen e lo mu tan lo habare o ni around that time ta wa si n pariwo e mo gbe e fa e mo ja file buki ti o ti wole o ti ranyan sibe won ti gba nti won gba lenu e won jule so bo se gbodo ri ni ega ah o ti gba ta ba n pariwo o ti wole si won lara e gbo pelu won lo tun bere lowo ohun pe alehun lo re kan lo ni ase se buki je se pelu mo tun je ona iro o tun so ti yeyin o se wole si ko a ti gbodo se niyan anfani mi ki lo fun seju wakati kan teyan ba ti ra anfani yen teyan sare lo yes ki mo lo anfani yen se mo pa akan ma ti o ma guide si be yin o tun be akun dake si be buki den je nje ko ya pe oro si ku o ipo dile ejo o ye ya Mohbad soro tan pe niyan gan bẹẹ ló sọ púpọ fún yin yẹn buki ló sì gbé pamọ ni ọgbẹ ó ló sọrọ tán ẹ mọ pé àwọn tó ń gbèjà wùmí náà tẹlẹtẹlẹ tó náà padà sọ pé tó ń pe wùmí ní apààyàn ìyá Mohbad jẹwọ fún tán ni ó padà jẹwọ fún wọn tán ni wọn kàn dákẹ wọn dé mọra ni so ọlápá wọn dẹ jẹ yìí àǹtí yẹn tó dé kó ní london nígbà yẹn tó lọ jókòó tó bá wọn jẹun alẹ yá yẹn àǹtí yẹn lẹ ń sọ nígbà tó rí àrí nǹkan ló sá ìyá yẹn jẹwọ fún tán ni yes àǹfààní tí kẹrìmọ ní ká lò yẹn buki gẹẹti ẹ ó sáré lu ìlò
owo ta tun fi di loju yen owo yen tun jo tun tun o tun je ko tun soro so yes gbogbo esise wonu ara won ni yes e kan so npe Karima o se kankan Karima se be wa Karima mo ye mi Karima o le so npe so npe ah mi lo pa po le so o di fun olun gbogbo ona di fun olun gbogbo ona ki le fe ko tun so o ma so po o mi o blame Karima o Yes. Ami o. Ebi de, o ya pale mu wan tara wa nani. Ebi de, o ya pale.